a sọ lórí rédíò yẹn ńṣe làwọn wò pé abẹ́ni yìí òun ṣọmọ Abẹ́òkúta South mọ́ ni bóyá kò sí nílé bóyá kò mọ ohun tó dẹ̀ ń ṣe mọ́ torí ó yanilẹ́nu pátágbá láti máa gbọ́ wípé the only department tí ó ń function jù ní Abẹ́òkúta South local government lónìí health department ni ètò ìlera bẹ́ẹ̀ ni ní gbogbo oṣù kó tó di pé coronavirus yìí bẹ̀rẹ̀ ni wọ́n máa ń kó ilẹ̀ tí ó dẹ̀ ní ipa tí supervisor for health yẹn ń kó ìyẹn arábìnrin Yetunde Iyabode Adébámbọ yìí. Àwọn ni supervisor fún ọ̀rọ̀ ètò ìlera. Bẹ́ẹ̀ ni okay. Nígbà tá a wá ń gbọ́ lálẹ́ àná tí ọ̀rẹ́ wa yẹn tó ń sọ ohun tí ojú ètò ó jẹ́ iṣẹ́ ìyanu ní àkókò tá a wà yìí a mọ̀ yí pé àrùn àìkófojú tapè ní coronavirus yìí òun gangan ni ìjọba gbájúmọ́ ní àkókò yìí tó dẹ̀ yẹ pé alákòóso fún ètò ìlera ní Abẹ́òkúta South local government ni arábìnrin yìí jẹ́ ìyẹn Ìyábọ̀ Adébámbọ̀ tó dẹ̀ yẹ pé gudugudu méje yàyà mẹ́fà tí alága ìjọba ìbílẹ̀ ń kó gẹ́gẹ́ bí àṣẹ tí gómìnà ìpínlẹ̀ ogun pa fún àwọn local government chairman ní Abẹ́òkúta South local government lónìí all the CDA tó wà lọ́ndà Abẹ́òkúta South local government wọ́n kan sára sí alága ìjọba ìbílẹ̀ gúúsù ni tó dẹ̀ yẹ pé arábìnrin yìí gẹ́gẹ́ bí health supervisor ló jẹ́ chairman ìjókòó àti ṣètò ìlera yẹn mo lè fi kan ṣe àpẹẹrẹ nígbà tí gómìnà fún wọn ní àṣẹ pé àwọn ò fẹ́ kí ẹ lọ dá oúnjẹ yìí nù fún àwọn tí kò tọ́ sí ẹ lọ fún àwọn tó kù kí tí kò rí ọwọ́ mú lọ sí ẹnu ẹ lọ ṣètò bó ṣe máa dé lé dóko pẹ̀lú wọn supervisor yìí ni wọ́n gbé iṣẹ́ yẹn lé ní ọwọ́ torí àwa súnmọ́ alága ní gbogbogbà yẹn tá à ń béèrè pé báwo ni oúnjẹ tí wọ́n ní kẹ́ ẹ lọ pín ìṣe máa délé dóko wọ́n dẹ̀ ní àṣẹ tí gómìnà ìpínlẹ̀ ogun yẹn dàpọ̀ abiola fún wọn abiodun fún wọn òun ni wípé kí wọ́n lọ kó fún gbogbo àwọn alákòóso CDA that is kó lè délé kó dóko nínú ẹ̀ jùlọ wọ́n wá pín sí orígun mẹ́rẹ̀ẹ̀rin tí ẹ̀gbà jẹ́ ẹ̀gbà gbẹ́yìn ni wọ́n ní kí arábìnrin yìí kó lọ mójútó ìyẹn Ìyábọ̀ yìí ìgbà tó ń gbé ti ẹ̀gbà gbẹ́yìn lọ inú báàgì tó kó fún kò lè account fún 80 bags of these relief items síbẹ̀síbẹ̀ council ṣe àmọ́ wò pé bóyá tó rójú obìnrin ìmọ̀lẹ̀ kò sí títí di àkókò tá à ń sọ yìí kò lè sọ pé báyìí ni 80 bags padà sí èyí tí ẹnìkan wá sórí rédíò lánàá tó ń sọ pé wọn gbéṣẹ́ fún ẹ àkọ́kọ́ já ewé ẹ̀ ó fìdí rẹmi ẹlẹ́ẹ̀kejì ó fìdí rẹmi ó ní wọn ò fóhun ńṣẹ́ ó ní wọn ò jẹ́ pé òun ṣiṣẹ́ ó wá ń sọ nípa pé àìkò ṣiṣẹ́ òun yìí wọ́n ń fa òun sẹ́yìn tàbí wọn ò fún òun ní agbára àti ṣiṣẹ́ àwọn kinní tí wọ́n ní kán mú lọ sí àdó aráàlú kán máa kán sí ọwọ́ tá à ń pè ní sanitizer omi ìnuwọ́ kán ní ká máa fi fọ ọwọ́ wa arábìnrin ni local government ṣe àmọ́ assign assignment yẹn fún ike tán fi ń ṣe tán fi rọ́ sí tán fi fún gbogbo community káàkiri Ìyábọ̀dé yìí ló lọ́ra kẹ́míkà tán kó sínú ẹ̀ Ìyábọ̀dé yìí ló ṣètò ẹ̀ ìgbà tẹ́ni yìí wá bọ́ sórí afẹ́fẹ́ lánàá tó ń sọ wípé wọn ò gbéṣẹ́ fún iṣẹ́ wo ló wà ń ta ń sìn tó ń ṣe jùṣẹ́ corona lọ iṣẹ́ wo ló wà ń ta lákòókò yìí fún ìjọba ju iṣẹ́ coronavirus. Excuse me, ẹ mọ̀ kí tẹ́tí ò bá gbọ́yìn kì ṣé ẹ rò pé inú lè bàjẹ́ ná. Etí tó gbọ́yìn kì náà tí ò bá fara mọ́ ibi tó ti máa gbọ́ ròyìn mo fẹ́ fi kan ṣàpẹẹrẹ àwọn ìròyìn kan àwọn ẹyẹ kan wà ìròyìn ìbànújẹ́ ló ń sọ àwọn ẹyẹ kan dẹ̀ wà ìròyìn ayọ̀ ló ń gbé kiri ibẹ̀ làwọn onígbàgbọ́ ti define ẹ̀rí pé wọ́n pe èèyàn kan ní Angel Gabriel tí Angel Gabriel bá wọnú stúdíò yìí lónìí ìròyìn ayọ̀ ló ń wá ìsáyédà kò wá sọ fún yín pé níwò ìyá àmọ́dún obìnrin tó ń wú ọmọ tipẹ́tipẹ́ yìí o yóò finú ṣoyún yóò sì gbé ọmọ jó but àwọn ìròyìn kan wà tó jẹ́ pé tí ó bá fi wọnú ilé èèyàn báyìí ìròyìn other side ni kọ́lọ́mọ́ ẹ̀ka rí ti bànújẹ́
so ti na ba gbo yin ki ta nso ilu oni baje okay yin ki ton so yen ko nso ti tola npi die mule loni nitori pe arabirin yi ohun gangan ni o wa ni charge eto ilera ni Abeokuta South Local Government oda e seun mo se n pada bo lodo yin nibi te ba deun atawon obere mi to fara pe a tun fe sare de oke lohun ba ba pada de a tun ma tesiwaju elemen ko kale